ẹ̀yin ọmọ ọlọ́run, ohun tí a rán mi sí yín 2024 àdúrà tó lè gbà, àdúrà márùn-ún. Àdúrà àkọ́kọ́, olúwa àwọn tó súnmọ́ mi tán fogún jayé mi, olúwa rì wọ́n bọlẹ̀. Gbogbo ẹ̀dá tàbí lóbìnrin tó súnmọ́ mi tí fogún jayé mi, olúwa bá mi tilẹ̀kùn mọ́ lórí ògo. Olúwa àwọn ọ̀tá bá ní kẹ́gàn ògo, ọ̀run gbàgbà lọ́wọ́ wọn lọ́dún yìí lórí ayé mi. Àdúrà kẹta, olúwa àwọn aláàánú bùjẹ́ dànù tí wọ́n ń ṣe ní lóore láì wo ṣùgbọ́n tàbí láì wo tẹ́lẹ̀gàn, olúwa yàn wọ́n ti ayé mi. Àwọn bùjẹ́ dànù olóore, ọ̀run kọ̀nẹ́ẹ̀tì ayé mi mọ́ wọn. Àdúrà kẹrin, olúwa gbogbo ẹ̀dá ní tẹríba fún kànga láti pọn, ògo tí gbogbo ayé ń tẹríba fún, olúwa yóò wọnú ayé mi 2024. Ògo tí gbogbo èèyàn ń tẹríba fún, olúwa gbé lé mi lọ́wọ́. Màlẹ́kà tó ṣílẹ̀kùn oore 2024, ẹ yà sínú ilé mi, ẹ kanlẹ̀kùn ilé mi. Áńgẹ́lì aláàánú rìn wọnú ayé mi, áńgẹ́lì olóore rìn wọnú ayé mi lọ́dún 2024 yìí. Àdúrà karùn-ún, olúwa sọ ayé mi dípò fún rere, sọ iṣẹ́ mi dípò fún rere, sọ ilé mi dípò fún rere, sọ àwọn ọmọ mi, ọkọ mi, ọ̀nà mi dípò fún rere, sọ aya mi dípò fún rere. Látòní lọ, olúwa jẹ́ ń jàjẹ́ yó lọ́dún yìí, jẹ́ ní àníṣẹ́kù. Ìwọ ọmọ Ọlọ́run lára mi sí, lọ gbà ní kíákíá, ní kámákámá, ní wéréwéré, yóò dára fún yín. Bí ẹ bá ti gbà á, ọ̀run àánú ṣí fún yín, ọ̀run ìrànlọ́wọ́ àti ìgbésókè yóò bí ayé yín wò. Jésù agbára wa, àmín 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 kọ Jésù.